kí o gbọ́ bí olúgbogbo ti ń gbọ́, kí o gbọ́ bí olúgbogbo ti rí wò. Àlìmọ̀ bẹ́tí rẹ̀ bá ń jámọ̀ ní ó máa mì kan, olúwa kẹ́mi lómi porúkọ rẹ̀. Olúwa fún mi láyọ̀ bí kú bá ń bẹ lóde àyà fún ọ, àrùn ní ìbẹ̀ lóde àyà fún ọ. Ó ní báwọn náà jà wérewére, ó ní báwọn náà jà warawara. Bí kú bá súnmọ́ nítòsí Olódùmarè, ọ̀yẹ̀kú ẹ̀yẹ̀kú lórí ẹ̀. Àyìnkẹ́ Adé wọ́n kì í bí ológun ẹrú, wọ́n kì í bí ọlọ́gbọ́n ìwọ̀fà. Olúwa akẹ́mi lórúkọ tèmi ń jẹ́. Ẹni tó mọ rírì rẹ̀, ẹni tó mọ rírì rẹ̀, tó rántí ọjọ́ ìbí rẹ̀, ọ̀rẹ́ rẹ̀ tòótọ́ ló rán mi wá. Kẹ́útà ló rán mi wá ó ní Olúwa akẹ́mi, òní lọ́jọ́ ìbí ọ̀rẹ́ mi tòótọ́, òní lọ́jọ́ ìbí alábàárìn mi, igi lẹ́yìn ọgbà mi, adúró tì ní lọ́jọ́ ìṣòro l'Àyìnkẹ́ Adé jẹ́. Wọ́n kì í bí ológun ẹ̀rọ. Àyìnkẹ́ wọ́n ní tó bá dọ̀dún orógbó, orógbó àgbo, bó bá dọ̀dún òbí, bó bá dọ̀dún òbí, bó bá dọ̀dún òbí, òbí ò ní ìṣà ìkójọ. Àyìnkẹ́ Adé òkè òkè ló ó máa lọ, ó máa ní ìrẹ̀lẹ̀ láéláé. Ọba aláàrọ̀ bí ó ní padà lẹ́yìn rẹ̀. Ọdún ayọ̀, ọdún ìdùnnú ló ó máa bá wọn ṣe. Ikú onífilé rẹ̀ ṣe ibùgbé, àrùn onífọ̀ ọ̀dẹ̀dẹ̀ rẹ̀ ṣe ibùsùn. Ọmọ Akíndúró járelé o. Àyìnkẹ́ Adé Ondo ní ìṣẹ̀lẹ̀ bàbá rẹ̀, èrò tí ń robẹ̀ kọ́ máa ń ṣàfihàn. Ara èkí mo pín ìyá máa já jájájájájájá. Ondo ń bẹ̀yìn lọ ní jájá mọ́ jájá lèmi ò mọ̀ pé ìbòdà ńlá. Ọmọdé kan níbi owó ń gbèsò, ọmọ àdọ́kọ̀ lórí ìràwé kíyànrín màmá bá dá sí ni. Ìrèmọ̀gúndún níyàn ọmọ aláìlágbẹ̀dẹ, ọmọ àpòrin tún níran. Ìrèmọ̀gúndún ní ìṣẹ̀lẹ̀ bàbá rẹ̀, ọmọ òrọ̀wọ̀rọ̀wọ̀rọ̀wọ̀, ọmọ òrọ̀wọ̀rọ̀wọ̀rọ̀wọ̀. Ǹjẹ́ alágbẹ̀dẹ ò bá rọwọ́ mọ́, tọlọ́kọ́ tàládà wọn máa rò lọ́nà oko, wọn lágbàgbẹ̀dẹ máa múrin jẹ ni. Èjínigbé ni o, èjínigbé ni o, ọmọ aláìlágbẹ̀dẹ, ọmọ àpòrin tún níran. Àyìnkẹ́ Adé Káútà vẹ́sítì rẹ̀ ló rán mi wá ó ní òkú ọdún òkú ìyèdùn ọdún ayọ̀ ló mọ̀ ṣe.